Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi. Why? Ogege, Obeye. I beg you about you. I won't live for you. Ológèdè Obeye, aláìkéré ọba orí o, ewọlé ìwòye sí o, gbogbo lọ́wọ́ rí. Orí ẹni là ń jí kí. Orí ẹni láyé náà, àjíǹtọ́ gbogbo. Orí mi gbẹ̀gbẹ̀, orí àlàlà máa pè mí ránṣẹ́ o, màrí bá ti ṣe. Àsìkò owó fi ṣe o, ọlọ́run ọba. Owó bí dọ́là nínú ọdún tuntun, èmi àyíká ti ṣe. Láti kíkọ́ sọ̀rọ̀ gbogbo wa, a máa jẹ gbogbo gbẹ̀rẹ̀ ní ẹ̀rọ. Ṣẹ́ṣẹ́ ọ̀rọ̀ tí mo rí kò jẹ́ ìlú, àpò ṣàṣàmùrà òwe, ṣàṣàmùrà òwe rí, àpò tẹ̀tọ̀ wẹ́bọ̀, tẹ̀tì fẹ́ gbọ́, ṣàṣàmùrà, ṣàṣàmùrà, àpò ṣàṣàmùrà òwe rí. Ṣàṣàmùrà ooo, wọ́n fi ẹ bá mi ní pàmò ṣe o, àṣẹ, bá mi ní pàmò ṣe o, àṣẹ, ẹ bá mi ní pàmò ṣe o, àṣẹ, wá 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 wáyé, àṣẹ, nínú ọdún tuntun, àṣẹ, àìkú máa lè rọrọ̀, àṣẹ, tí wọn ló máa jẹ, àṣẹ, ìyàwó pa ó, àṣẹ, màá lówó lọ́wọ́. Àti aṣọ rẹ̀, ẹ bá mi bá mi ṣe o, ẹ bá mi bá mi ṣe o, ẹ bá mi bá mi ṣe o. Ọ̀rọ̀ òní kú, ọ̀yàwó òní kú, ọkọ̀ òní kú, àgbélé gbé àbúrú nínú ọdún tuntun. Ẹ bá mi bá mi ṣe o. Everybody, ìyàwó ògùn jáìdò ìrè òlélẹ̀ ọba fújì ló péré. Àkọ́kọ́ ṣàdúrà mi ní
ilé mi fún jáìlú. Ọkọ̀ bá mi náà tún mi fún jáìlú mi. Àdúrà ẹ̀ ti gbà mí. Bọ́ọ̀lù bá ń fẹ́ mi máa fẹ́ o. Sìtì mọ̀ bí lọ́kùn. Nítorí ẹni mo ṣe ń ṣàdúrà alábàápí, nítorí ọmọ bí lọ́kùn. Èmi lọ́jọ́ orí ẹ̀ mọ̀ bí lọ́tún mi, ṣeéṣe wà á bèrè. Ẹni rọ̀ mí sí ẹ̀yìn ẹni ó jẹun, ọmọ bàbá sọ̀rọ̀ pẹ̀lú ọ̀pẹ́ sọ̀rọ̀ mi, ṣeéṣe wà á bèrè. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV
wò Swoby.